Happy birthday. Happy birthday. Happy birthday to you, Mercy. Oh. Happy birthday. Ìgbà ọdún kan o. Ìgbà ọdún kan o. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ o. Ìgbà ọdún kan o. Bó bá wẹ mọ́ kó jíire lóko òlé, bó bá wá fèbòjò kó jíire nísàárẹ̀. Olúwafúnmiláyọ̀ tí sọjọ́ bí lòní bá ti jíire àbùṣebùṣe. Ẹ̀kẹ́lẹ̀ Olúwafúnmiláyọ̀ Mercy ẹ̀dẹ̀bò ọmọ ọlọ́jọ́ bí òní ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ọ̀wá ní tètè kú lọ́lọ́ Olódùmarè ọba. Ẹlẹ́yinjú ẹgẹ́ kí ló ṣe tó lè mọ jẹ́mi adùnwò lójú. Ọmọ dára síbẹ̀ ọ̀rẹ́ wà ó pọ̀. Àfíjú nọ́ọ̀sì tọkọ́ṣẹ́ tó tún kàwé mọ̀ ní ọmọlúàbí onírẹ̀lẹ̀ èèyàn. Ọmọ bá dáa káwí Olúwafúnmiláyọ̀ sunwọ̀n lóbìnrin. Nọ́ọ̀sì ẹ̀dẹ̀bò jẹ́ kí wọ́n á kúkú kì ọ́ lọ sílùú Àkúrẹ́ gan. Àkúrẹ́ olóyè mẹ́kùn òmùdásílẹ̀ fógun ẹnu pani. Ogun ẹnu pani ó jùdà tó lójú méjì lọ. Ọmọ ọwọ́ mẹ́kùn. Ọmọ bá àríkún àgbọ́dọ̀ sẹ́bọ́ bá àrákàlàmọ̀gbò àgbọ́dọ̀ sọ̀rọ̀ bá àbárí wọléwọ̀dé àlè ìfojú kan bá nílé yìí. Ọmọ ọwọ́ mẹ́kùn. Mercy o tolú lọ pé ọmọ àjìfà Skywalker olólùfẹ́ rẹ ló ní òní fọdún èyí ṣàṣemọ́ ọ̀sẹ̀ míì. Ìgbà ọdún kan o.